Mo kí gbogbo ọmọ kóòtù òjíire, ẹ káàbọ̀ sábàlá àròjinlẹ̀ Yorùbá tòní. Lórí àròjinlẹ̀ Yorùbá tòní, Yorùbá bọ̀ Yorùbá ní òláya olóòfàjẹ́, wọ́n súpó àtirò fún ọ, o tún rán mú ọní ò lẹ́sẹ̀, olówó ẹlẹ́sẹ̀ méjì ló fẹ́. Gẹ́gẹ́ bí àròjinlẹ̀ yìí ṣe lọ ni pé ẹni tí ò tí ì láya ó wá ràjẹ́ ọlọ́ọ̀fẹ́, wọ́n tún wá rí àtirò, àwọn tó máa ń tiro wọ́n tún wá fẹ́ súpò rẹ̀ fún ọní ò lẹ́sẹ̀. Ẹ dákun, só lówó ẹlẹ́sẹ̀ méjì ni ò fẹ́. Nígbà wo wá la lè sọ àsámọ̀ yìí fún ẹni tá a lè sọ fún náà ni pé ẹni tí ò ní kan ṣe tó sọ pé ṣe báyìí tó ní rárá nǹkan báyìí lòun fẹ́ ṣe, òun ò fẹ́ yìí o, tó ṣe báyìí ó ní rárá eléyìí kọ́ lòun fẹ́ ṣe, òun ò fẹ́ yìí o, ni a máa ń sọ àsámọ̀ yìí fún. Wọ́n ní pé o ò láya olóòfàjẹ́, wọ́n tún súpó àtirò fún ọ, òun rán mú ọní ò lẹ́sẹ̀, olówó ẹlẹ́sẹ̀ méjì ló fẹ́. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù. Ire o.